Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí. ADC ẹjọ́ ní abẹ́ tẹ́ǹtì lọ́wọ́ òsì ń bẹ̀ yẹn o. ADC níwájú mi ń bì báyìí. ADC ẹ̀yin bàbá wa tẹ̀ wà lọ́wọ́ ọ̀tún wá ń bẹ̀ yẹn o. ADC mo kí gbogbo yín ẹ ṣeun o ẹ ṣeun ẹ kú àtàárọ̀ o ẹ kú àdúrótì bí ẹ ṣe ń dúró tì wá Olúwa dúró tì yín o. Ṣe rí kò tiẹ̀ sí àgbọ̀dọ̀ ṣe campaign ti ṣe ra ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ṣe é mọ̀ wípé Yewa la wà yìí Ìmẹ̀kọ Àfọ̀n la wà yìí ẹ̀yin náà lẹni gómìnà ẹ̀yin lẹni barrister bí ìyá Ọ̀tẹ́gbẹ̀yẹ ṣùgbọ́n nǹkan tí máa kàn sọ òun ni pé ẹ jọ̀ọ́ o tá a bá ti délé ẹ jẹ́ ká lọ sọ fún gbogbo àwọn èèyàn wa nílé wípé ìbò tó ń bọ̀ yìí àwa ló kàn ó Yewa ló kàn ó ẹ jẹ́ ká jáde dáadáa lọ́kùnrin lóbìnrin gbogbo wa pé ìbò tó ń bọ̀ yìí o barrister bí ìyá Ọ̀tẹ́gbẹ̀yẹ fún ẹgbẹ́ wo APC Olúwa ò ní ṣe wá ní ẹni ẹ̀yìn o ẹni iwájú tá a jẹ́ òun ni Olúwa máa ṣe wá o iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì o ẹ̀yin náà ti rí àwọn bàbá wa ní tí àbádọ́lé ọkọ méjì wò ànímọ̀ eléyìí tó dá o Ogun State ẹ mọ̀ bá a ṣe rí o Ogun State ẹni iwájú aṣíwájú ni wá mo fẹ́ ká jẹ́ ẹni sùúrù ẹ máa gbọ́ ẹni sùúrù o aṣíwájú tá a jẹ́ mo fẹ́ ká gbé yọ nínú ìbò tó ń bọ̀ yìí tí gbogbo wa tá a bá ti dìbò àti wọlé o ẹjọ́ gbogbo wa tá a máa dìbò fún ADC ẹ ká juwọ́ síra wa o ADC ADC God bless you ẹ ṣe wọ́n.